ìfẹ́ ìlú Fẹ́mi Fani wàláì ìfẹ́ mi wọn ò ní dìfẹ́ẹ̀tì. Ẹ̀fẹ̀ kan tẹ́lẹ̀fẹ̀ ẹ bá gbẹ́fẹ̀ fọ̀rọ̀ ìfẹ́ mi ṣẹ̀fẹ̀ lórí afẹ́fẹ́. Ìfẹ́ ló gbẹ́fẹ̀ ró láì sí ìfẹ́ kò lè sífẹ̀. Àbí o rí wípé ìfẹ́ nípọn púpọ̀ pọ̀. Lọ́jọ́ tí mo ṣe kòńgẹ́ olólùfẹ́ mi nífẹ̀ẹ́ wọ́n ọkàn mi rí ló bá tán ló wá ń gbilẹ̀ sí mi lọ́kàn bí àràbà. Wọ́n ní ìfẹ́ fọ́jú ìfẹ́ tèmi lajú ìfẹ́ kò fẹ́ ń bà ń ò fẹ́ torí pé because my religion is lawful. If God is lawful and love is God, my love is lawful.